ẹyẹ gbé àwọn ọgbọ́n ọmọ àwórì tilé lóko àtọ́mí kí a wá pé a kú dédé àsìkò yá ayé wa lè lu ọ̀tà láwàwẹ́ yìí a wà lé ọ̀dọ̀ ògbólé wa olóyè àgbà gbámi gbóyè akànnì ọ̀ṣun labú àwọn ló jẹ́ ẹ̀kẹrin fún gbogbo ìlú ọ̀tà àwórì lápapọ̀ ọ̀dọ̀ òun láwàwẹ́ yìí ẹ gbọ́ òwúlàtẹrù ọ̀kan wá kí gbogbo ọmọ àwórì wọ́n dárúkọ òun lẹ̀kúnrẹ́rẹ́ fún gbogbo ọmọ àwórì lèmi wùwá lélé ògbólewa olóyè àgbà ẹ bá wa kí gbogbo ọmọ àwórì ká ẹ dárúkọ yín fún un. Gbogbo ẹ̀yin ọmọ àwórì mo kí yín o lélé lóko mo kí ẹ kúṣẹ́ ẹ kú ọ̀rọ̀ ìlú o ìlú ọ̀hún á gbé gbogbo wa o. Orúkọ mi ni gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan ni olóyè àgbà Bámgbóyè Akànnì Ọ̀ṣun Labú ẹ̀kẹrin tilé toko ọ̀tà. Kí a tó fi ọba jẹ èmi ló jí alága adelé ọba yà ń pè ní ọlọ́tàn kanṣu. Àwọn yìí ń fọbajẹ kẹ èmi ló jí alága ohun afọbajẹ ti ìlú ọ̀tà èmi ló jẹ alága. Ògbólewa ẹ bá wa sọ díẹ kẹ́ẹ̀tì rígbà nípa ìrìn àjò yìí agbolé wo láàbí yín sí ọdún wo láàbí yín kẹ́ẹ̀tì rígbà ìwọ̀nba kẹ́ṣe kọ́lọ́run ṣe fún ìlú rọ̀fẹ́lẹ̀ fi kọ́ ẹ̀kọ́ ẹ jẹ́ kí wọ́n mọ àwórì kan mọ̀ yìí dáadáa. Abimi lé agboolé ẹ̀kẹrin Ọ̀ṣun Labú ìjẹ́ ẹ̀kẹrin àkọ́kọ́ lílù ọ̀tà bàbá mi ló jí ẹ̀kẹrin àkọ́kọ́ tó sì joyè lé ọdún 1918 ngba ogun àgbáyé àkọ́kọ́ lé bàbá mi jẹ ẹ̀kẹrin lẹ́yìn bí ogun yẹn ṣe parí náà fi jẹ ẹ̀kẹrin fún ipa ayèkó ìgbà ogun torí gbogbo ládùúgbò yìí ló kó gbogbo wọn lọ sábẹ́ ààbò ní ìkọlálọ́hún níbi ìkó ń lọ tó fi wọn pamọ́ nígbà ogun sì tún tán ó kó ń padà wálé ìyẹn ni wọ́n á wò pé bàbá yìí ń ṣe yìí ó yẹ kàn fún lé oyè wọ́n ṣe fi jẹ ẹ̀kẹrin tí gbogbo ìlú ọ̀tà nìyẹn. Wọ́n bí mi síbí ní ọdún 1938 ijọ́ kọkànlá oṣù kọkànlá 1938 náà bí mi sí ìga ìbọ̀wọ̀ yà ń pè lìga ìbọ̀wọ̀ lèyí. Ìyá mi ìyẹn jẹ́ ọmọ ilé ìyànrù mọ́ ọ̀tún lọ́hún bàbá wa látọ̀tún ìyẹ́ wa láti yanrù tí wọ́n bí ìyá mi kí bàbá mi kí ẹkẹ kí ìdí kí fẹ́ bàbá mi kẹ̀ ó jẹ́ ọmọ ìgàṣọ̀run lé ìjànà lọ́hún ìyẹ́ ibi ló jí lé ìyẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n bí mi kalẹ̀ mo lọ sí ilé ìwé yìí ìjẹ́ gbogbo àwọn ọmọ àwórì lásìkò yẹn náà ń lọ ẹ̀hún yẹn lè ìyá ń pè ní CMS tí àwọn ẹ̀yìn onígbàgbọ́ tí wọ́n wá láti ìlú òyìnbó tán dálẹ̀ ibẹ̀ lè lọ mo bẹ̀rẹ̀ iléèwé níbẹ̀ ní ọdún 1944 ṣùgbọ́n nígbà tó di pé ọba dada tí ó wò pé kò ní dá kí n wà níbí torí bàbá mi ká mi sọ fún torí àbúrò bàbá mi ní ọba títí dada jẹ ó bá wò pé kọ́hún kúkú mú èmi náà lọ sí èkó kémi ká mi lọ kàwé ó bá mú mi lọ sí èkó ní ọdún 1944 mo bẹ̀rẹ̀ iléèwé ní èèyàn ń pè lé lẹ́sìn tí màmá bailey mo rò pé gbogbo ala ti máa gbọ́ dr bailey ìwà lè gbóbì lásìkò yẹ ọ̀dọ̀ yẹ ní ìtì kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé lẹ́yìn ìgbà mo kúrò níbẹ̀ a lọ sí iléèwé yẹn ń pè lé higher elementary school primary school ni o ṣùgbọ́n ìkànnù àwọn ọmọ ọ̀tà ló dá skul yẹn lẹ̀ yà ń pè ní bàbá ọ̀jẹ́làdé òun ló dá skul yẹn lẹ̀ kí n kàwé díẹ̀ libẹ̀ mo tún ṣí mo gba st paul's catholic school lọ ìyẹn kẹ́ lèbùté mẹ́ta ibẹ̀ láwọ so n gbọ́ di pé ọba títí dàda máa jẹ ní bátẹ̀lé ní ìtẹ̀lé wá sí ọ̀tà ní 1954 december 1954 tí ọba títí dàda tán fi jẹ ọlọ́tà mo wà lọ́dọ̀ ẹ̀ mo wá tún padà sí cms ibẹ̀ ní ti ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìkàtán
iki se ton le be o tun di Ansarudeen Modern School igba ele baba wa wo lowo ida modern school le pe ohun yo le anfani ati lo si ilewe giga won se le lo si modern school so emi kami abashi o di modern school mo se odun meta libe ko to di pe mo tun gba Ansarudeen teacher training bi ton tin ko awon teacher emi kami se odun meta libe ko to di pe odun meji ko to di pe mo se tan ngba mo se tan mo lo mo tun wa mo se oluko ni oluko ni ilewe kan ni abule tori mo se bi odun kan meje nbe kan to tun pada wa gbengbe nsa mo tun wa pada si eyin ota ni CMS bi ti kawe mo tun pada si be gege bi oluko so mo tun se teacher le be fun odun melo kan ikidi 1994 mo juse teacher le agba eko lo tori le lasiko ye ise teacher ko lere lori owo ton san fun wa ko se ko to se nko eku okokan a se ri pe leko ohun yan gba le teacher leko owo repete owo goboy na san fun wo ehn ajutogun lo repete ko te sogun gba yen western region la npe ngba yen so ke mi ka mi se ko gba mi a ko awo o di ekore we mo se lo si Yaba College of Tech ibe ni ti se odun meta kin to tun wa lo si eyin railway pretty impressive ibe ni ti tun se ise fun die ko to di pe mo tun kuro libe ka lo da ise timi ka mi le pelu akobi oba titi dada okunrin ya npe li o ti dologwe nisin ko lohun forun ke 1969 ni bere ise pelu e ikidi ya sise yen lo amira eyin koko amira eyin coffee amira ginger amira lorisirisi sa ike won ko ile ijoba ile gomina iwale marina lasiko ye emi lo se tile be la sise be kankan eyin ta npe ni net ibi yan tin ba lo yinbo soro ni asiko ye lohun emi na lo se tile iwale be mo ro pe tile ta fi sogiri be ye se wale be di bi mo se wi eyin ise tile mi na o tun gbe mi kaakiri Nigeria ibi yan si balewa tafele balewa tafa balewa li bawshi emi ka mi lo lo se ibi yan sinsi tile yen na ni ni lo lara ogiri ta fi se ibe ki gbogbo e tun daru atun tun se o di ki abere si se eyin moto yan fi ngba titi yan fi se mark si titi atun se yen ati awon irinse yan fi tun gota labe titi tori a ma npe awon kan ni underground drainage so iyen ni to bere ise in lo lu oyinbo mo lo ko bon se n kan se nfo kankan dede tori mi ka mi ba won sise fifo gota ilu oyinbo ti a lo kaakiri ta yin fi ko ikin tun debi mo bere si se eyin titi apapa lato sodi express road eyin e gota yi wa labe o gbeyan le duro gbogbo be ni sise lasiko yen n ba awon ministry federal ministry of works ni n ba sise lasiko yen mo n se contract la o ki se pe won gba mi lo lise o mo lo gba le contract ma se won so mi fun mi mo bere si se yen so won gba mo si se yen mo ri owo dada nbe sugbon ki asiko to yan pe mi lile ki n wale ki n wa joye so n ba fi wo pe o to ge eji kemi ka mi kin lo ran awon eniyan mi kin lo ran won lowo ni ba fi wale ni oba titi dada lo ba fi mi je ekerin oye ti baba mi ti je lo tun pada gbe fun mi pada ti mo si je ekerin mo je ekerin yen ni 1992 January 1992 ni je ekerin mo si ro pe ibe ni se wa disin di ka se so yi alaye se le se le pa irin ajo e bayun tori gbogbo arumo pe ninu wa di ti wa amo pe ota o ilu awuri ponbilela ke ti se kan e bayun se rigba lati ibu na ti nbo lohun ile ife o titi awa de ebe igati libi le npele e kerin npa ti ile awuri ka se gbo le pe akuro le ile ife ka to kuro le ile ife won ni ogun fun mi ni re ohun ni eyin ni baba nla wa ti won jijo nse ile ife lasiko ye
iki baba un ku iji odudu wa iku e owo si lile ogun fun mi ni le o si ile ike ide no se lo gbo pe baba ti ku won si ti pe ogun won wa fi won di die kan won di ti baba won ti di won gbe si egbe kan fun ni ni chuku ye awosobi o wa libe oponfa o wa ni eyin asoegun o wa ile eyin eku o wa ile eyin ati ohun iku mi dede o wa ile iki wa difa lifa so fun pe ko pada ki ma lo ki kuro le ile fe ki pada si ona ibi to ti ri omi ngba yan o wa se ko wa bu omi okun lati fi wo babe ngba be ti yare oda lo fi ni oye pe oye obi nla kan okun pe o wa libi kan ikide bi o bomi o pada ko tori ki idele le baba ti ku so o ba gbe ifa ni ko tun pada sibi to ti nbo yen pe ibi ti awo to wa nu eru e iki adebe o so bi ise ma sese ti o ma gbe awoye si ori omi pe bi ta awoye ba ti ri si aibe le o ma ji ile e o si pa yawo e o pa awon mo o pa buru e gbogbo won ba tele iki kuro ile fe o bere si bo eyin gege bi nti won so fun wa a gbo pe o de ibi kan ni ibi ogere nbi remo tori age alobe awa kawari oba iwa libe o ji ka mo pe awon ka won ton si ota lasiko ye o fi han wa igi yen ti darugbo igi abani e si mo pe igi abake ki darugbo na o ma wa nbe titi ni o si fi ile iya ti o nowo si abayen o fi han pe ibi to ngbe titi iya yen fi ku ni ton pe ni iya ota ikan kuro libe no si o di ona abekuta ikan de abekuta won ko lo si oke ata no duro si oke ata no ri odo ogun gba odo re won ba gbe awo no gbe sori e no ba ni lo joko si oke ata awo ye o lo o sa wa loju kan na omi yi biri libe won ba joko ti anwo ose kini ose keji ose keta ikerin ikarun eleyi o ma ni lo boro won ba bere si awon na ba bere si dako tori won le je ko bi pa won ko si nkan mi ton ma se won bere so ko da eyi ma gbin paki e ma gbin efo won sa bere si se gbo kini yen o kan tun di ojiji ni awu ba tun gbera no ba gba fiya bon se wa gba fiya yen awon kan lati duro tori won le fi oko ton ti se repete ki aye eyin ise yan sise fun didi bi ose mejo mewa a je pe yen ma gun so won fi awon kan le libe won ba se won ba nbo ki ma danu peru ikan de odogun kan to dodogun e mo agbo bi pe won pe bi kan ni ti lambo ibi aro ikanu awon ti o je olori ogun awori ni no lo duro sibe yo npe le aro le nje o tun ko awon oruko mi ti won pe tin le ran tin si ohun lo kokko duro libe lo da ibele ran lo si abere si awo tele bawo ye se nbo rewe ikide iro o tun duro le lo fun nkan bi ose kan lo duro ni ro awon kan to duro ti libe no sa tun woju e titi ngbo ma gbera nbe la nkan ba ni ohun o lo mo hun no ba difa na oni ki won ya ki awon na ma bo awon to wa kuro libe awon lo ji ehun yi wa si ota libi awon lo je ko de ota awon ni won pe ni idota eyin nnu idota oke ata no ni ota lo ti jade oke ata ya iwale abekuta ya kuro libe ikan debi won pe be ni le dota so won a usa wusa won ri ota yo le ni lo fi je pe eyin ota na n pe ibi bayi awon lo ji ohun eyan kokode leyin la won mi tun de
gẹgẹ bi iru isoloshi leyin yen lawon isoloshi de awon ti awon iga mi de no de iga ti baba wa ti ga isorun li jana lohun akawa ati oyo lawa ti wa do ohun ko so fun wa wi pe iki awon eyan wa ma kuro lile fe won ko gba oyo lo ko to di pe won a gba oyo won bo nbi tori e ri pe nu gbogbo kini wa agba ati oyo ati ile fe uku okoko na on soye na je so ki gbogbo won se tun papo iki awon yen debi awon ti wa le isorun egun lawon gbe wa bo tile je pe ni eruyan di fun ogun fun mi ni re aso egun wa ile o eyin awoso bi gege in se so iro won lo won a lo duro si eyin isere olofin na wa titi yawo lo fun nkan bi o fe to odun kan ka wo to tun si pi awon kan te tun so fun wa itori eyin oni ofife kabiyesi o so fun wa pe awo yen nse lo wo omi ni iseri ko to di pe ngo tun ya lawo ye ye itoyo iyo loke ki won tun gba fiti gege bi kuyan so fun wa won de ibe yen ni 1425 na debe le iseri olofin na debe ni 1425 iki awo ye mi to gbera o de ko won ti kole won ti se gbogbo okan won ti balẹ kokan dede ogun fun ni re na o ti ju ara nu won ti daku lo repete iki awo tun di pe o gbera won ba gba fiti iki de eko ido oto ko to di pe awo ye lo ri si idumota iki ritan na ki bata mole nkokan dede ke jo pada si eyin isere olofin lo fi je isere olofin le lapele orile wa so lo fi ji ki awon ye wa le isere olofin ikan de isere olofin ba kan na ibe kemike weila awon eyan to bere si iki won bere si po apo unu won tun dide de na fi loni kaluku won na fi bere si tun pada ni awon osolo se fi kuro lohun pelade na pada wa si ota wa ba awon ti isolo se ati awon ti isiki eyin ohun ko inu won won gba ona eyin kini kan se npe be ni suru lere won gba be yen lo awon yi lo si igbesa ohun na gba lo kankan dede won ti kokko duro lo sodi ikan kuro lo sodi won gba ohun won gba eyin lawansin and mo gbagbe kini oruko ton tun pe ibe yen so ikan kuro libe lo di pe won gba eyin igbesa kokan lo lo ji gbogbo akan tuka kaakiri bi ohun eyan wa bo se de ota to fi je pe ota lo je lasiko ye won ba ti so awori ota na nwi ko se eni kokan gbogbo awon ti mo si so yi ko si ikonu won yo lile lota gbogbo awon yi wa leko ti o ba ti ni awori lohun o ti daju pe o ni orisun lota so o je ka se de ota bi ewe orisirisi iga lo wa lota o lilu ota libise le iga lolu ibo n pele boya compound abi quarters ato gamelo le wa lilu ota libi iwe ibere la lo bere iwe o iga iwa lota in le katon gege bi ya se gbe yi mo ro pe awon gata kole mi kan le mi le ri iwe yen sin ni iga to wa nbe won le ni 500 lori sirisi iga iba owo iga sorun iga timoko iga isoloshi iga irawa iga lorisirisi won ti e ti poju ninu itan awori e daruko se pe iserin olofin iserin olofin e o ti wa po gbalawa lori eto ile ana enikan ni iserin olofin kan wa libuwe kan wa libuwe o dabi gbala lo si ilu ijora lodo kabesi wa lohun ana mi gboto eko ami gboto awori ki si je gba awon lo wa salaye ti e fu wa eboli iseri olofin yen gangan le lo wa le awori libi iseri olofin ti gbogbo wa mo iwa lona ona badan le express
iye le se ri olofin ibi ya kokko de ta won awori ogun fun mi ni re ibi idesi rewe be ri e se wa libe di se yo ori a ma nlo be lo lo se tutu wure nkokan dede ibi ton sin si ike ade ise ri olofin wa ba be o wa libe o oba si wa libe o eyin ise ri olofin ise ri ikeji ija nkokan dede lo de laarin un yan fi da ibe yen le ki esi mo un yan wa a fe se pe awon la won to bayi awon ni kini kan bo tile je pe won li ku okokan yan li fi patan pe ise yin ise ri olofin la won do won pe ra won ni ise ri olofin won kan pe ra won ni ise ri mo gba pe kino se npe ise ri na won ka un je won pe li ise ri sumo ki se ise ri olofin ise ri tibi ije olofin ibi olofin ijoba si li ise ri ti ona badan iwa li abati koja baga lo wa lowo owo tun libe ikede be eri oba ebe eri ibiyan sin ogun fun mi nire to je baba wa so awon ti bi o liye o ise ri keje o liye o lelu ota wori libe tori e fugba le ohun lawon egbe awon nbo amu aso egu wa lenu eru ale ogun fun mi nire ewe iwa nu e je lelu ota bese e je ku sese kan te ti ku le je pe tori abama wo yi odun ese le kai ti gori alefa e kerin lelu ota yi o ile ti ta si die se wo ku eye yi ku libi boye egu ni o abi ohun o isakanle yi mi se le je pe boye odun le fi mi se eto kami bo hun kami se ranti hun le mi gbomi emi fulomi le je pe olomi gba gbogbo e fa anfani ilu ki ilu ale tuba ka tu je se se ku le ilu ota libi pupo se se wa lai labu mora aji ki elikeli ki to bo gege bi bo se so egu won kan won pe ota li meka egun kan si to pe yan li meka e mo bi meka se ri kan ma pe ota li meka egun ni gbogbo ilu karo jire ota lo si ji elegun yi ijingiri igbogbo yan ma dire agbede fun iki a nse odun egun yasegbe yi mo ro pe ohun ibo won wa wo ko si si bi agbe gbogbo kini ide gbogbo yan lori ton se mo pe egun wa number 1 la o ekeji a si na won osa ya nbo a se nbo ijami doke o wa libe o ko si odun mu e lasiko ye eni kan ko te le daba e ara eni kele o le daba pe o fe se iku okokan yato segun yen fun su meta ya ma fi se odun egun yen gbogbo wa iduro la nwa o ta jijo ma se then I totally awon osa ya mi si ikan si wa to yeji pe ati e fi die le fe likele o iye le ojude na bi ibi awon ya wa yon pade boya ikayi le ti gbo itan ye o pe ota ibi ton fi ori aje so le ibi ta je ti bere niyan ni gbogbo agbaye ni o ke ye mi je o imu iki bere si lo kakiri gbogbo ile adulawo iki debi aje lo fi so le leyi o pe kiun ye ba ma mo lipa aje e ma bolota bo ba je ifa e gba ilefe bo ba je ogun e gba iwo so bi kini e ki se ri ni idina bi asise lodo odun ya ma si se ke ya ba ti se wayi iwo ya kokko de lo laaro wa ri pe ilu ota a ya to patapata ki se ko se ma ri o le wa ma wo wa ma wo pe ki wi wa ki ti gbe ibe gboju soke ko woju orun ke wa ri pe awon eye yi wa loke yo yato si e ma nwa ni ojo lasan ke lati to fikun iki wa lo soja tori jo oja lami se iki wa lo soja do ikile to mo a mo awon yin se igba le ba mo ya won eyan ma lo soja orisirisi eyan le ma ri loja o orisirisi
te ri re ma to ah se bi ibi sawon yi ti boyo mo ti wa kokan dede so iyen si wa libe o eyin awon ise se wa a se nse awon kan dede o ti o dabi pe won ti ku die die but awon to si je pataki pataki a se nse o aju aju nu a fi sere o eyin ko sere a fi dore o ekerin ti ilu ota wori libi lewe ise ati so pe esin iya odi lowo iwa balaye ko di lowo sese ke le wa so fu ase lele awori le pa ede wa tori awa ti woye se pe be ti de le omo oloye me ka te gbagbe emi lomo emi ti kawe mo ti di adajo omo mi o ti le so yoruba ka ma fu awori be de le oloye me se le lo ke omo re ogbo yoruba ka fa awori o le mi so awori e ti lo si lo oyibo tori gba la la se foro ojo mi to roro pelu ogbele okan ladugo ti wa lohun o dun bon ba ti lo si ile igbimo asofin kekere pelu la o na wo mi jeye o mi fry erun oni ko ti mi je kan le so awori an ti le yeruda se liwe ise ja awori se ti wa a le romo talibili ti le ma so awori ifike ise mi iso yi emi ka mi e ri pe ikin so awori yen ko domoran ekemi ka mi debi le in pada sota le 1994 emi ka mi se bere si ko la o gboro so to o mo bere si ko tori a fe ki pare omo mi kan se research kan iki ma so o se wadi iki ma so lo ni baba sora igba ma fi di 2050 alijiri kuye ma jawori mo a gboro sora o so iye pelu ikuyawa ati oba ana eyin oyede ya joko la bere si ro so tun so si la so pe ye o doran yan ka bere si ri pe ahun ko awon mo wa kon ma so awori ki oboyede ki di iwaja ikade itawai awori ni paraku awori ijile awori lomi so ko li so iku omi bo ti le je pe eyin o gbo ibo o gba usa o gbo french o gbo english awori e gba na la o so awori yen awa si awa mi se eto ke kan won mo wa ki ma so awori gege bi n se so emi ka mi mun gbiyanju pe awon mo mi won gbodo ngbo awori emi ka mi mun so si hun ikan ade lati lewe awon fe gba nawo gba dobale la o dobale idobale lo ma kimi lo ma ki gbugba won ya wa libe so lokunrin yi obirin iye ma kunle so awa n tiraka lati ri pe awori o pare o olohun si ni ji ki pare o adura wa riwe o eyin gbogbo iku ye ma se ye awori o li fi pare mo be yi eye eje ka jijo pa opo ka jo se o awori na agbe gbogbo wa o eyin ohun yi si wa nda wa laamu iye lo tun je pe wahala ehun iye atokere wa yan ni awon yi awon ko wa leru lodun kan tori na gbogbo ile ya awori le o ti di tawun a wa leru e o a wa lele ile ejo pelu won a se mo pe a se ngbadura pe olohun ni je ki iku yo olohun fun wa ki ditele eleli o so adura wa riwe o so iyen ni ke ye o gbogbo yin mo be gbogbo eyan awori o eje ka pa opo ka fi imo ka fi sokan ka koju ohun ota wa won yi o mo se mo pe olorun asegun tori eyin nkan wa la aliji ki ele eleli ki wa gba iku wa lo o olorun aduro ti wa asegun ohun ota wa o oruko alale awori lapapo ogbolewa oduduwa ati ogun fuminire segun ota le ilu ota re yodi le we ise imoranwo tori lori eto yi ati ran omo awori le mi sorisirisi le ti gbe awori ga le je pe a le ma gbo ki mi wu nsele le awori lilu olikaluku wa hun bu le ran lowo ba wa a oro le sose ka pariwo eye we lomi lo lodo ti wa e je ka fowo suwo po ki a le ri ogun yi ja o imoran se ma gba gbo omo awori le je pe ko ni si iyapa le ri wa ka se de lu ota le ilise ori ofe ati leye le kan la ri libi omo bibi lu ota libi
iye lo je ogbeni wa ogbolise yi oye toro ohun lo je lohun lo e ba ti voice of awori ohun awori owo ti hun lo wa ewe awori o eto awori o kon se kiri moto ye o wa lohun emoran se ma gba gbo awali jo mo awori je pe a le pon ku wa ka pon le ka mu ku wa le pataki ni je pe ede wa asa wa gbogbo e ko ni di wa ma ti gbagbe imoran mi si gbogbo ohun awon mo wa ni pe agbodo kawe iwe se pataki o iwe o se pataki ai kawe owo lo ji ki gbogbo yin sele si wa ki sele sugbon ni sin awon mo wa ti wa bere si kawe a si gbodo ka ma run lowo pe kon ma kawe yen si iwe ni akoko ta ba ti le kawe eyin awon yi mu iwe wa ilu wa le yi ota na ko de si o leyin igba ki won kuro le badagre o ota bi lo wa o abekuta ti kawe ju wa lo be odo wa ni iwe koko bere o ni church ko bere o eh ki abekuta ke won ti gba won ti gbori o won ti gbeye lowo wa o a ko si bi te lo te ba eyin ohun egba ijebu o awori ase n tiraka kon ye kon wale gbogbo ohun to ye ka se lilu ka jo pa opo ka se eyin laipe laijina a ma bere si awon odun wa igomode de a ma se laipe ton ba ti gbo kan ye kan wale ki gbogbo ajijo pa opo o ba de odun igun ke kan wale bo ti e mowo wa kan wa woran kan ko ore won wa ton ba tin ko wa awon iwa ladugbo awon iwa lilu won ataja won ma je o o do ran kan kan ro loja kan ro iku yan ma je so kan ye o kan jo mo be won la o kan ma wale le nkan kan ma wo wa o ogoli oloye agba wa aka wa aforuko awon alale awori afi sadura fo yi pe ojo ya dale ni dagba osi ni dagba rederede le igayi le bi pelu ogo olon gbogbo wu e ka iba ti wa mi dawole amayori sire le gbogbo oruko awori ami dupe lowo yi pe eku etolu olorun alale awon alale to ma fo yi se ibi la ma irimode won ti so se pe laipe koni pe koni jina tori mo to pa wa awa to nbo ni ona ma bere odun ke ti poruko odun ye odun gomode o ma sha ya o ma sha ya ojo igomode awa to ma wa bi tori awa pelu gba wa ore wa lajo mi sise ipo ye o wa wori oyibo na won fi mi pe oni voice of awori amo o wa wori lawa tumo de si ajo mi sise ipo ni oba to di pe a ma se odun gomode a wa libi mo ma se odun igu ati fuko sibu le ma li ma sele lawori ba ba ti gbo a debe a e je ki gbogbo ma wori mo pe awori o ti yato si ki ka se mi woli ye e je ka pon wu wa ka pon le o gbogbo e limi ti wa le yi la mi fasiko yi ka fi mi dupe lowo yi pe e ti le atona e ka yi ko ni daru o gbogbo wu la ka ba ti gbogbo la ba ti mi dawole ire lo ma ma yori si o ile awori wa agbejo omo kabisi wa asiko ti hun le lo ataye a mo si gbayo eko ma kebi oku eye ka ma kebi eye omo eyan ma fo wo opo mo eyan adupe lowo yi e se adupe oba toto loro ni murade muyo ade oba murade muyo o iba oba wo aju mo gbe okankan o mi po ba mo beke mo o e di ba oba laye oba wo ni mo se ba e je